ọmọ kóòtù òjíire abẹ́ ti sùn oorun ẹ̀wẹ̀ bí àkókò ikọ́ ọmọ yorùbá ọmọ kóòtù òjíire ilé wa ó ti ṣẹlẹ̀ o. àwọn agbésùmọ̀mí wọ́n ti yẹ̀yẹ́ ààrẹ Gani Adams. Ǹjẹ́ ẹ tiẹ̀ ti gbọ́ wípé agbésùmọ̀mí ti gbé olórí ẹgbẹ́ OPC nílẹ̀ Kwara ni o. agbésùmọ̀mí jí olórí ẹgbẹ́ OPC gbé pínkì kò dẹ̀ dùn. ẹ wo ẹ káàbọ̀ sórí ìkànnì wa o, ilẹ̀ oòdùà ilẹ̀ àbínibí wa ọmọ yorùbá. níbi tí ọ̀rọ̀ ètò ààbò mẹ́ẹ̀ẹ́dẹ́ ńlẹ̀ wa yìí wọ́n ti wá bá débi pé wọ́n tún ti ń jí ẹgbẹ́ OPC gbé, wọ́n ti ń jí olórí wọn gbé. ẹ wo òun náà rí ẹjẹ́ mu fún yín. ó ti wá di confusion báyìí o, kò fẹ́ yé wa mọ́ o. àbí ta ló wá túkù tó lè dáàbò bò wá báyìí nígbà tí lára àwọn olórí ẹgbẹ́ Oòduà People Congress ìyẹn OPC ìyẹn ọ̀gbẹ́ni comrade Báyọ̀ Fábíyì pẹ̀lú àwọn méjì kan ní oko ìrèsé ní Ìrépọ̀dùn local government area nípínlẹ̀ Kwara. òun la máa gbọ́ pé àwọn agbésùmọ̀mí jí gbé o. agbésùmọ̀mí jí ẹgbẹ́ olórí ẹgbẹ́ OPC gbé. Ìbà Gani ṣe é ti gbọ́, ẹ dákun ẹ bá wa ṣí ẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ kóòtù òjíire nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé àwọn agbésùmọ̀mí ká sọ pé wọ́n ti pe Ìbà Gani Adams lẹ́jọ́ báyìí. torí nígbà tí ó ṣẹlẹ̀ sí tolóyè Sunday Igboho, Ìbà Gani sọ ọ̀rọ̀ kan. ó lóun ò kì í ṣojo, ó ní ìran ọmọ Yorùbá wọn lè máa ń ti èèyàn gọ́gọ́gọ́ ni, owó òde lè gba kẹ́ẹ̀tì òun gọ́gọ́gọ́. òun ti sọ fún ìjọba kí ìjọba ó tètè fún wọn ní ammunition kí wọ́n wá nǹkan ṣe. now ṣèbá sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tó bá máa kó àwọn tí ó máa fi kan ẹ̀yìn tẹ́ ẹ̀ fẹ́ dá sí ojútùú ìṣòro ilẹ̀ Yorùbá yìí, náà wọ́n ti wá ń kàn yín. náà wọ́n ti gbé ọ̀kan lára àwọn olórí ẹgbẹ́ OPC ìyẹn Báyọ̀ Fábíyì pẹ̀lú àwọn èèyàn méjì níbi lọ́nà ibi tó ti fẹ́ lọ gbé ránsọ̀mù fún àwọn agbésùmọ̀mí. ṣẹ́rípò ti lẹ́tìkẹ́ àwọn ẹgbẹ́ OPC tún lọ ń gbé olórí ẹgbẹ́ OPC tí a pè ní olùgbèjà ilẹ̀ Yorùbá, ó tún lọ gbé ránsọ̀mù fún agbésùmọ̀mí láti gba àwọn tí wọ́n jí gbélẹ̀. àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n palẹ̀ àwọn náà mọ́ ni. ó di bì torí gẹ́gẹ́ bí information tó ń tẹ̀ mí lọ́wọ́ ni pé Fábíyì pẹ̀lú ọ̀gá awakọ̀ rẹ̀ pẹ̀lú àwọn èèyàn méjì ni wọ́n jọ ń lọ láti gbé owó tí àwọn agbésùmọ̀mí béèrè fún láti lọ gbé fún wọn pẹ̀lú àwọn nǹkan mìíràn tí wọ́n tún béèrè fún. bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìwádìí ni pé ihun tí wọ́n béèrè fún owó yẹn gan lásán mílíọ̀nù lọ́nà ọgbọ̀n ni, ìyẹn 30 mílíọ̀nù. Ìbà Gani ṣẹ́ǹdé now wọ́n tún wá béèrè ọ̀kadà alùpùpù ìyẹn mọ́tòsáìkù bíi 5. lẹ́yìn náà tún béèrè báàgì ráìsì. ebi ti pa agbésùmọ̀mí inú igbó. ọmọ Yorùbá àwa la tún bọ́ agbésùmọ̀mí. ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ká ronú o. ẹ̀yin náà rí agbésùmọ̀mí ń béèrè báàgì ráìsì. ohun tó wá yani lẹ́nu jù ni pé àwọn tó gbé oúnjẹ yìí lọ fún agbésùmọ̀mí tún jí wọn gbé. bẹ́ẹ̀ àwọn tó gbóúnjẹ lọ yìí wọ́n mọ̀ pé àwọn táwọn fẹ́ lọ gbà á lẹ̀ àwọn agbésùmọ̀mí ti pa wọ́n unknowing to them. gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, unknowing to them wọ́n mọ̀ pé wọ́n ti pa àwọn tó fẹ́ lọ gbà sílẹ̀. bí agbésùmọ̀mí ṣe wá kúkú palẹ̀ àwọn náà mọ́ nìyẹn o. ṣé ẹ ti rí Ìbà Gani Adams ẹ wá àkànṣe o, nítorí ó ti kọ̀ yín báyìí, wọ́n ti jí ọmọ ẹgbẹ́ yín gbé. kí lẹ fẹ́ ṣe? olóyè Sunday Igboho stage ni kò ṣe kinní kan, ọmọ Yorùbá tì ní
ó yá wọ́n ti ti ẹ̀yìn náà báyìí ẹ lọ gba àwọn èèyàn yín sílẹ̀. Bẹ́ẹ̀ ọmọ Yorùbá àwọn agbésùmọ̀mí ti kọ lẹ́tà sí bàbá Tinubu pẹ̀lú gómìnà ilẹ̀ Ọ̀yọ́ gómìnà Ṣèyí Mákindé. Wọ́n ti kọ lẹ́tà sí wọn. Wọ́n ti ní kí wọ́n ṣe ìkìlọ̀ gidi fún olóyè Sunday Igboho. Bí bẹ́ẹ̀ kọ́ wọ́n ní ogun máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ó yà yín lẹ́nu agbésùmọ̀mí tún kọ lẹ́tà sí bàbá Tinubu àti Ṣèyí Mákindé pé kí wọ́n ṣe ìkìlọ̀ gidi fún olóyè Sunday Igboho. Yorùbá àsìkò tá a máa gbára wa rèé. À ń pariwo pé ẹ má sùn ẹ jí gbogbo ẹ̀yin àgbààgbà gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní nǹkan tó jẹ́ ọ̀ríjínà lọ́wọ́ tó jẹ́ nǹkan ìṣẹ̀ṣe tá a fi lè kojú agbésùmọ̀mí. Ṣé bẹ́ẹ̀ ṣe máa lajúlẹ̀ rèé tí wọ́n máa pa olóyè Sunday Igboho? Àbí bẹ́ẹ̀ ṣe máa lajúlẹ̀ rèé tí wọ́n máa fi tẹ rí ẹ̀ bá tí ẹ̀ẹ́dẹ̀ rírí kankan ṣe sí? Náà agbésùmọ̀mí ti ń dún mọ̀ọ́rùn mọ́ gómìnà Ṣèyí Mákindé. Wọ́n dẹ̀ ti ń dún mọ̀ọ́rùn mọ́ bàbá Tinubu náà wípé kó kìlọ̀ fún Sunday Igboho bí bẹ́ẹ̀ kọ́ ogun ń bọ̀ débi pé wọ́n ní àwọn ò ní gbà kí Sunday Igboho kó máa tẹ ojú àwọn mọ́lẹ̀ kó máa dúnkokò mọ́ àwọn kó tún wá máa dárúkọ àwọn sí agbésùmọ̀mí yìí. Ibi tó lè dé wọ́n ní tó bá kọ̀ tí ò jáwọ́ àwọn bá gbómi ìjà kaná. Pábánbárí bẹ̀ wọ́n ní nílùú àwọn ní Sunday Igboho tún ti ń dún mọ̀ọ́rùn mọ́ àwọn. Ẹ jọ mo rántí pé ìgbà tó máa pín Nàìjíríà Yorùbá Yíbò Haúsá àwọn ẹ̀yà mẹ́ta yìí ni níbo ló ti kọta Fúlàní? Torí nísìnyí ó ti fẹ́ máa di Yorùbá Haúsá Yíbò àti Fúlàní torí Fúlàní náà ti ń claim pé lórí ilẹ̀ bàbá wọn. Yorùbá wa ẹ ti sùn ọmọ kóòtù òjíire ẹ má sùn. Tí ìbá ṣe pé àyè tó gba tápà tó wá kọ́lé ìgúnnu sílẹ̀ Yorùbá láti bo sí gbo ẹgbẹ́ ń bígo. Ọmọ Yorùbá níbo la padà já sí? Lésì pé Sunday Igboho jàjà pé kí wọ́n má jí wa gbé lórí ilẹ̀ wa. Wọ́n wá ní láti máa sẹ́ẹ̀dì mẹ́sẹ̀gì wípé Sunday Igboho gbọ́dọ̀ máa dárúkọ àwọn mọ́ gbọ́dọ̀ máa dárúkọ Fúlàní mọ́. Bó lẹ ṣe jẹ́ o? Torí nísìnyí wọ́n sọ pé kó kìlọ̀ fún olóyè Sunday Igboho ṣé kó máa wò kẹ́ẹ̀dẹ̀ máa pa àwọn ènìyàn ẹ̀ kó dẹ̀ káwọ́ lẹ́rọ̀. ń tẹ̀yìn gan ò lè gbà ni. Òun nìyí o Sunday Igboho tí ì pa Fúlàní rárá lẹ ti ń sáré jáde sọ̀rọ̀ yìí o. Ó yá àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ ti pa tó jẹ́ pé àgàgà wá rí Sunday Igboho láti gbèjà wa ẹ wá ń complain. Bẹ́ẹ̀ àdẹ̀tí tó wá dùn mí jù lọ àwọn ọmọ Yorùbá pé àtún wá válù olóyè Sunday Igboho yẹn. Ìṣòro ni o. Tí ì bá ṣe bẹ́ẹ̀ kí irú Portable wèrè yẹn olóhùn wèrè olórí kó máa jáde sọ kọ́tọ̀kọ̀tọ̀ ọ̀rọ̀ lẹ́nu. Ibi tẹ́ ẹ ti mọ̀ páwọn eléyìí ajá ló bá yà wọn sùn tàbí Fúlàní ló máa bá yà wọn sùn. Torí láti ìgbà tí ìjínigbé ti ń ṣẹlẹ̀ òun gan ò jáde kó sọ pé òun wá kó ipa kan. Yorùbá àtúwárí pé Sunday Igboho tiraka àtúwá sọ̀rọ̀ àbùkù sí i. Tani kò bá dìde ègèsì gbogbo àwọn Fúlàní yẹn pé kẹ́ gbẹ́dú dákẹ́. Àtijọ́ tẹ́ ti ṣe báyìí ta ló mú yín sí? Náà Sunday Igboho wá bínú tán pé kí ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ kò sí àfi kẹ́ ẹ máa lẹ́nu orí ibú kẹ́ ẹ tún máa bá tira yín jẹ́ lókù. Ọmọ kóòtù òjíire ara tá a sọ pé a ní láti ṣera wa lóṣùṣù ọwọ́ rèé ká lè jọ ja ìjà insecurity nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kí wọ́n gbalẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Ilẹ̀ abínibí wa ni orísun wa ni ibi tó forí wa sílẹ̀ sí ni. Tó àárín ìdí báyìí lọ lórí ìkànnì wa ilẹ̀ Oòduà. Ẹ wo ẹ lè bá tiwa jẹ́ pẹ̀lú like ẹ bá tiwa jẹ́ pẹ̀lú subscribe ẹ bá wa bó kó lọ fáfà
la fi kí i pé ilẹ̀ Oòduà gbè wá o kò ní gbọ̀dàlẹ̀ ilẹ̀ Oòduà ilẹ̀ abínibí wa.